Olúwatóyìn tẹ́, Olúwatóyìn tẹ́, ọmọ Ìgbókìyà, ọmọ Ìgbókìyà, ọmọ Ìgbókìmẹ́kùn. Kórí ìjẹ́wọ̀ ṣàmọ́dún òye, kórí ìjẹ́wọ̀ ṣàmọ́dún. Kórí ìjẹ́wọ̀ ṣàmọ́dún òye, kí wọ́n bá wa ṣàmọ́dún. Mo pé àgbẹ̀ tó lóun fẹ́ gbọ́n mi rò kó dákun má tẹ̀gbẹ́ rò fún mọ́ o. Àlùkò tó lóun fẹ́ gbọ́n mi rò tá dákun má tẹ̀gbẹ́ rò tá mo ní sẹ́ni mo fẹ́ fi jẹ́. Ire ẹja lómi ló kúkú mọ ire kọ̀ọ̀kan lódò ló mọ̀. Ojúmọ́ òní mọ́ kí balùwẹ̀ ò mọ̀ ṣe gbomi. Ojúmọ́ òní mọ́ kẹ́mi mọ́ ṣe wí tẹnu mi. Ọlábídé akéwì wọ́n lò tẹnu mi wò níwì jẹ́jẹ́. Ọlábídé akéwì mo pé mo tún dé o. Mo tún ti dóde lónìí torí Olúwatóyìn ọmọ Ìgbókìyà. Àná Táíwò ọmọ Ìgbókìmẹ́kùn tí sọ́dún mo bá kí. Àwọn mẹ́kọ̀ọ́ ní ọ̀rẹ́dẹ̀ látàbújá ní bọ́délé. Ọ̀rẹ́dẹ̀ látàbújá ní bọ́délé bàbá tó bí ọlọ́mọ. Ọmọ Táíwò èmi mọ̀ ní kí ilé bàbá rẹ̀. Ọlọ́rẹ̀ kíkà yẹ ọlọ́rẹ̀ kíkà yẹ. Èjì máa ta àdẹ̀gbẹ̀ sí ọlọ́rẹ̀ kíkà yẹ ọmọ Ìgbókìmẹ́kùn ọlọ́rẹ̀ kíkà yẹ. Ọmọ Ìgbókìyà ọlọ́rẹ̀ kíkà yẹ. Olúwatóyìn máa ń gbọ́ o. Ọmọ Táíwò èmi mọ̀ ní kí ilé àwọn bàbá tó bí ọlọ́mọ. Gàyẹ́bì di ìwà tán, èjì gànú, èjì màtàdẹ́gbẹ́ sí, ọ̀gbẹ̀dẹ̀ kiri kátáká, èjè mọ̀tọ́ wọ̀nyí, jòtùtù ìpẹ́tọ́, àyàtọ̀gbẹ̀dẹ̀, ọmọ Ìgbókìmẹ́kùn, ọmọ Fàtàríwò náà ni mò ń ké sí o. Ìfìtòjòmọ̀jọ̀ ní, ìyàjọ̀mọ̀jọ̀ ní, tàfẹ̀jọ̀mọ̀jọ̀ ní, jìgànnàfì ni wọ́n forí kiri àwọn bàbá tó bí ọlọ́mọ. Ọmọ Bàdásì èmi ti bọ́ọ̀dé lé àwọn bàbá tó bí ọlọ́mọ. Àná Táíwò mo kó sọdún èyí o. Ó ṣe mí nínú owó, ó ṣe mí nínú ọlá, ó ṣe mí nínú ẹ̀kú tí ṣe báyìí ọ̀rọ̀ ni. Ọwọ́ ayé ìdàgbé òde, ọwọ́ ọmọ aráyé ò ní í dá. Àṣeyí ṣàmọ́dún o, àṣeyí ṣàmọ́dún o, ọjọ́ ìbí rẹ̀. Àṣeyí ṣàmọ́dún o, àṣeyí ṣàmọ́dún o, àṣeyí ṣàmọ́dún o, ọjọ́ ìbí rẹ̀. Àṣeyí ṣàmọ́dún o. Mo fẹ́ gbẹ́sẹ̀ tán o. Àgbẹ̀sẹ̀ tá àgbẹ̀dẹ̀ yàgò, àdùgbẹ́sẹ̀ tá àdùkọ́rẹ́ lu kòtù. Lédè lèkẹ́sẹ̀ tá ó sì lu kẹfun. Mo fẹ́ mọ̀ mí ó sá gbúrò ọ̀rọ̀ lẹ́nu mi. Èmi lọ́la bí ṣe akẹ́wì tí wọ́n wí. Èmi lọ́la bí ṣe akẹ́wì tí wọ́n sọ. Èmi lọ́mọ wọn lọ́jọ́ ìpètò, èmi lọ́mọ àwọn jẹ́gẹ́dẹ́ tí ìyẹn mẹ́tù. Àdọ́sílẹ̀ bí òjò náà kọ́ ní kí ilé àwọn bàbá tó bí lọ́mọ. Ẹ làmókò ní mí. Mo bá làmókò ní mí sí gbọ́dọ̀ jẹ́ ẹ̀jà láíláí. Mo bọ́